Ọlọ́run ìgbàlà o, mo sáàdì o, Ọlọ́run ìwòsàn, mo ké pè ọ́ bàbá o. Ó lẹ́nikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Dínà mẹ́mí òkùnkùn ni, má jẹ́ kán lè borí ọkàn mi o. Agbára Sátánì àtọmọ ogun rẹ̀ máa ní kó dà sán. Bá Sátánì wí láyé mi àti inú ayé gbogbo ọkàn tó ń gbọ́ mi tó wù mí ní àgbáyé. Èdùmàrè mo bẹ̀ ọ́ yé, má ṣe jẹ́ kí Sátánì ráyè wọnú ọkàn mi. Mo gbẹ́jọ́ mi tọ̀ wá o. Jésù ṣàánú fún mi, sọ fún Olúwa jẹ́ kémi náà rà nígbà. Mo gbẹ́jọ́ mi tọ̀ wá. Jésù gbọ́rọ̀ mi rò. Bẹ́mi òkùnkùn bá parapọ̀, tó bá wá fẹjọ́ mi sùn o. Jẹ̀jẹ̀rẹ́ ni kóró bàbá, ó fi dá mi láre torí náà pariwo Ọlọ́run ìgbàlà o. Mo sáré náà o Olúwa, Ọlọ́run ní ìwòsàn o, ìwòsàn látòrí dé àtẹ́lẹsẹ̀. Ó ké pè ọ́ bàbá dínà mẹ́mi òkùnkùn o. Àjẹkọ́ lè borí ọkàn mi o. Agbára Sátánì o àtọmọ́gun rẹ̀ máa ní kó dá sán. Èṣù gbé o, èṣù tíya, ọ̀tá gbé o, ọ̀tá kábùkù. Ó pè mí lẹ́jọ́ níwájú Jésù, àdálẹ́bi ó lọ ṣẹ̀wọ̀n gbére. Ta ló fi èmi àti ẹ̀sùn? Olúwa máa dá wọn lẹ́bi lónìí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó ń fọ ọ̀rọ̀ wa wẹ́lọ̀ kiri, Olúwa máa dá wọn lẹ́jọ́. Ó máa ṣèdájọ́ ikú òjijì fún wọn. Ìwẹ̀ tó ń yálé aláwo, tó ń yálé onífá, tó ń yálé yẹ̀míwò, tó ń yálé wóríwórì torí èmi àti ẹ̀. Olúwa máa ṣèdájọ́ ikú fún wọn. Sọpá mi. Bẹ́ẹ̀ ni gbogbo pẹpẹ tó ń tẹ àwòrán mi sí, tó ń tẹ àwòrán ẹ̀ sí, tó ń tẹ àwòrán àwọn ọkọ wa sí, tó ń tẹ àwòrán àwọn ọmọ wa sí, tó ti ń pọ̀fọ̀, tó ti ń pògèdè, tó ti ń pe àyájọ́, tó ti ń gbé wa ṣépè àti pẹpẹ àti ẹni tó ní pẹpẹ, ara iná máa fà wọ́n ya. Sọpá mi. Ara iná Olúwa máa fà wọ́n ya pẹ́rẹ́pẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbòkègbodò ọ̀tá lórí èmi àti ẹ̀ asán ló máa já sí. Gbogbo ẹnikẹ́ni tó ń sàsí wa, àsàsí máa padà tó alásàsí lọ, ẹ̀fún máa padà tẹ̀lẹ́fún lọ, èdí máa padà tẹ̀lédì lọ, èpè máa padà tẹ̀lépè lọ. Èmi àti ẹ̀ orí wa ò ní gbàbọ̀dẹ̀, orí àwọn ọkọ wa ò ní gbàbọ̀dẹ̀, orí àwọn ọmọ wa ò ní gbàbọ̀dẹ̀. Àsàsí àrùn sí èdì ẹ̀fún kò ní nípa lórí wa. Bẹ́ẹ̀ ni gbogbo àṣeparí iṣẹ́ bí òkùnkùn lórí ayé mi, lórí ayé rẹ, lórí ilé wa, lórí iṣẹ́ wa, lórí ìgbéyàwó wa, lórí ẹ̀mí wa, lórí àlàáfíà wa, pàbó ló máa já sí. Mo sọ dasán. Bẹ́ẹ̀ni sọ pé ìgbìmọ̀pọ̀ yóò dásán, ìsọ̀rọ̀ náà kò ní dúró. Níta lẹni tó ń wí nígbà tí Ọlọ́run kò wí. Ó ní kí jókòó ọjọ́ wọn kóra wọn jọ, kì í ṣe nípa ẹ̀mí Olúwa. Wọ́n tó kóra wọn jọ torí mi àti Olúwa máa fi àrá àti iná tún wọn ká ni. Gbogbo àfọwọ́sowọ́pọ̀ lórí ayé wa ó máa já sí asán, ó máa já sí òfo lórúkọ Jésù. Àmín.